rẹ̀. Àbí òun kò láṣẹ́wó. Aṣẹ́wó ni ẹ̀nà ó ti èrò pé a máa jẹun látẹ̀kùn. Ó kọ ṣàǹkókè àmì ò láìkẹ́ ọ. Àìtètè múlò ó lè múlò. Níwọ̀ tó jẹ́ pé mo ti ẹ̀ ń wò pé bóyá eléyìí tó ń ṣe ni ó jẹ́ kó rántí pé ẹ ká jẹun. Because àtẹ̀kùnsìn ọkàn ṣáà enjoy rẹ̀ ó ti ẹ̀ bọ́dà láti béèrè pé òkè la fẹ́ jẹ. Ó dẹ̀ má bínú ìwọ ló kó rọ́ọ̀ṣì fún mi. Okay. Anna, today is our special day. Oh. So I have to treat you very special. So just give me love, prepare one. I'll come prepare for me special treat. Okay. Thank you, darling. Alright, baby. I'll sit there. No. Yeah. Cold or hot water? Hello? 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 Ṣebí o sọ pé ìwà àtọmọ yẹ fẹ́ra yín mọ́. Kí ló wá dé? Tó fi wá pè ẹ́ ní alẹ́ wedding wa. Táyọ̀, máa fẹ́ kó fọkàn balẹ̀ sẹ́, kò sí nǹkan kan láàrin mi àti ẹ̀. Kí ló ń pè ẹ́ fún lálẹ́ wedding mọ́? Ọdẹ ni ò fẹ́ ọmọbìnrin yìí mọ́. Irọ́ ló ń pa. Jẹ́jẹ́ sọ́kàn. Ẹni tí èèyàn bá ń bá lọ́jà lè lọ́ máa wò. Èèyàn kì í wà lọ́jà. Ẹ ò ní ìdẹ. At least Tomiwa ó ṣàwà sí wedding wa lénìí. Kí ló ṣẹlẹ̀? I don't believe you. I don't believe you. Ọmọ yẹn o kí ló ń pè ẹ́ fún? Kí lẹ́jọ́ fẹ́ sọ? Ìwọ tí ìwọ ló ní mí. Mílẹ̀ jù bẹ̀rẹ̀ mi fún mílẹ̀. Mi ò láì lọ́fẹ̀. Má bàa mi ṣe kí mílẹ̀. Mílẹ̀ jù bó ṣe máa ń ṣe. Mo mọ̀ nǹkan tó ń ṣe. Kí ni? Ó fẹ́ jẹun mọ́. Àwọn lè ní aṣẹ́wó ni. Èmi ìdílé tó pa fóònù mọ́lé tí. Ó jẹ́ pé ọdún máa ń fi fóònù lébi káàkiri ni. Wọ́n pa fóònù mọ́ mi létí. Tí wọ́n di ẹni tí mo ti fẹ́ rí ibi ẹ̀ látọwọ́. Ipò ìgbésẹ̀ mi di ohun àìjírí mọ́. Ọkọ̀ ẹ̀yìn sóbìnrin lè ní. Gbogbo nǹkan tí ojú ẹni tó máa ń kó ẹ̀yìn sóbìnrin máa rí láyé gbogbo ẹ̀ lójú ẹ̀ máa bẹ̀rẹ̀ sí rí láti wákàtí lọ. Gbogbo nǹkan tó dùn mọ́ ní gbogbo ẹ̀dùnlẹ̀ sí bá ẹ̀ nínú jẹ́ láti ẹni lọ. Gbogbo nǹkan àrídùnnú ẹ̀ ó kú mọ́ ẹ létí láti wákàtí lọ. Ṣé pa fóònù mọ́ mi létí yẹn? Gbogbo nǹkan tó dùn mọ́ ẹ nínú pátá ó kú mọ́ ẹ létí ó kú mọ́ ẹ lórí láti ẹni lọ. Gbogbo tó fi ṣe àrídùnnú tó mú ẹ yọ gbogbo ẹ kú mọ́ ilé tí láti ẹni lọ. Ó tún fi etí ẹ gbọ́ ìkọ́ ìgidi mọ́ ibi ló kù tí wọ́n bá gbọ́. Mo tún rí dùnnú mọ́ ìbànújẹ́ ló kù. Jẹ́jẹ́sẹ̀ ló ṣe kókó náà báyìí. Battle line. This is not a matter of drawing a battle line. Ìwọ náà mọ gbogbo wàhálà tí mo ṣe lórí ẹ̀. But you were not straightforward with me. Kí o expect kí n máa gbénú mọ́ ọ̀rọ̀ bí Elédùmarè ni? Now you're blaming me. Kò sí wàhálà. Ṣé bó ti ṣe fẹ́ inú ẹ̀? Nǹkan tí mi kàn fẹ́ sọ fún ẹ ni pé kó make provisions fún bá ṣe máa rẹrù ọmọ àti bá ṣe máa take care baby. Baby tí n so ló ń tẹnu mọ́ náà.
Did you ever tell me pé olóyún kí n tó ṣe wedding? You did not. Now you're coming here telling me cock and bull story. That's not acceptable. It's not acceptable. Méjèèjì ni o. Méjèèjì ni àtọyún àtọmọ. I'm not in for that. But you understand this? Orí ẹyọ kan ló wà tí mo lè ever ṣe fún ẹ. I will give you money right now. Kò lọ wá bó ṣe máa ṣe oyún inú ẹ. O ti gbọ́? That is what I'm going to tell you. Kí náà yóò dànù? Gbà. Kò lọ fi yọ oyún inú ẹ dànù. Sí bàbá freaking anybody tó lè ní kí n yọ oyún inú mi dànù. Ṣòro oyún eléyìí ọmọ lèmi máa fi bí. Jẹ́ kí n sọ fún ẹ tó bá ní owó kọ̀ọ̀kan tó fẹ́ fi sílẹ̀ ní ibà ilé ni owó antinata ni kò mú wá àbówó tá máa fi ṣe nursery tá máa fi rẹ́rù ọmọ. Any other thing aside that just go. Ó dà pé ó gbàdúrà mi. Ọ̀dẹ̀lẹ̀ máa ń láìkẹ́ torí pé mo ti bẹ́ẹ̀ mu lóhùn ilẹ̀ àbí. Kí ló ń ṣe? Ó máa dúpẹ́ pò ti ẹ̀rí owó lẹ́pẹ́ kó lọ yọ oyún inú ẹ̀ dànù. Well, ìwọ ló wù kó bí ọmọ tí ò ní ní bàbá tó dẹ̀ máa dátọ́. But I am telling you straight now, tó bá decide láti máa yọ oyún yìí, I don't want to ever, I repeat, ever see you again. Oh, you will see me. Uncle, you will surely see me. Because by the time tí n bá bímọ, tó mo bá ń béèrè bàbá ẹ̀, èmi kí ni ìmọ̀ mú wá sọ́dọ̀ ẹ̀? Ó mọ ni. Sori by the time tó bá ń wá bàbá fún ọmọ yẹn, Ọlọ́run ṣe bàbá pọ̀ ní títì, wàá máa mú kiri títì pé kó wá lọ́wọ́ bàbá ẹ̀ ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ ni. So, o ti rí scan yẹn, ọmọ yẹn ju ẹ gan. Ó jẹ́ ọmọ tó dára. Wàá dára ẹ lẹ́bi. Ọmọ tó ju ẹ́ tinútinú. Can you imagine? Lójoojúmọ́ ọ̀la la máa ń parọ́ mọ́ tó bá tún ti dọ̀la. lọ́rọ̀ kí nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ gan-an ìjọ tẹ ti ń jẹ ewúrẹ́ tẹ̀ ń jágùntàn tẹ̀ ń jẹ tòlótòló bàbá ẹ̀ díẹ̀ ṣé mo délé yín jẹun rí ni I believe in law of karma. I strongly believe in law of karma. tí a bá ti fẹ́ tọrọ owó kò kí ń sí ọ̀nà tí ẹ lè gbé gbà kò kí ń sí àrà tẹ́ lè dá. sórí mi bí mo ṣe wà yìí orí street ọlọ́dà làjọ wà sórí gbogbo ètò ń lo yìí gbogbo format tó ń lo yìí kò lè jẹun mọ́ o. olè kí lọ́jọ́ orí ẹ̀ tó ń jalè. Wa ẹ máa kí wọ́n tẹ̀jẹ̀ sílẹ̀ nítorí. Ó ti sẹ́ni tọ̀ ẹ̀wọ̀n ọmọ yìí tẹ́ ń bá láti mi kẹ́ tó bá yẹ kó ṣe tẹ̀ mí tó bá yẹ sí tẹ́ gbogbo ara mi yẹ ẹ̀ sí ọ̀pọ̀ ọmọ ẹ̀ tó bá wojú máa gba ojú ẹ̀ fún ẹ̀ ṣíṣe ọ̀rọ̀ tẹ̀ mí lára ni. náà bí ṣe ń wù ẹ yìí tí ò bá parẹ́ máa pa ẹ́ fún àwọn tó ní ẹ. mo ní gbẹ́kúdè mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ mi ò lè kú mo ti rán àwọn orin wọn níṣẹ́ ikú mi dọ̀la torí pé tó bá dọ̀la akọ̀la. ìwà rẹ̀ pàṣẹ sáà ṣé fẹ́ parí mi jẹ́ you are just being selfish after sacrificing so much for you. Shut up! What do you know about sacrifice? You want sort sacrifice for me after everything tí mo ti ṣe fún ẹ? Ṣé wọ́n mọ̀ wípé ẹni tó bá wẹ́dú lẹ́rú bà mí? À ń gba ọ̀rọ̀ máa ṣe ẹ lọ́wọ́ fún. Ó ní wọn ò jẹ́ kó wọn ra àkìtàn lọ́jẹ̀. Mọ̀ wọ́n ni o. Wọ́n jẹ́ kí agídí tí ẹ̀ ní ti kùtì kó má lọ forí jálẹ̀ àgbọ̀n mọ̀ wọ́n ni o. ẹ̀rìnmọ̀dé ní ọmọ ṣáájà ẹni ẹ̀rìnmọ̀dé bàtà lọ́fà bí ọ̀pá kúkó tó di lálẹ́ ariwo ẹ̀kún àtọ́lé bàbá wọn. kí ni gbé tẹnu fún ọ lóyún. ó pé tá ń fún ọ lóyún ṣé ní fún ọ lóyún ò ṣe é wílé. èèyàn bá wá wá díẹ̀ a jẹ́ pé olúwẹ̀ ń wá wá kú wa kí lè dùn ọmọ ìjà rírì kùrì. ó lè kún fífi gbé jáde kàṣàgbà sinimá ti tún ẹ láìlẹ́kẹ̀. eléyìí gbóná rìtìrìtì ó dá jìnnìjìnnì bẹ́ẹ̀ yàtọ̀. wíìlì ràjìbà ó ti ń jẹ́ sinimá kò ṣerú eléyìí rí o. ẹ láìlẹ́kẹ̀. $40 million project ni. owó ńlá ni wọ́n fi yà á. ẹ láìlẹ́kẹ̀ eégún kéégún agbára jágbára lọ. ẹ láìlẹ́kẹ̀ rojú àtọkùn bọ̀mọ́ nǹkan dẹ́. ẹni tó rí tí a ti sùn akàn ó léwé wẹsẹ̀ díẹ̀ ní ìkọlàmọ́ pátápátá dẹ́dẹ́ láwọn oko jàgùdà parí ọ̀rọ̀ ìṣúra parọ́ òkú sí. ń gbọ́ bá dijọ́ mẹ́ta òní ẹ fojú rí kọ́ lábẹ́ ẹkùn tí ó jẹ. kábíyèsí àgbẹ̀dọ̀ kábíyèsí ẹ mọ bó yẹ ká ti mọ ṣe tutù. awo kábíyèsí. ẹ fẹ́ tutù lẹ̀ ń gbọ́ bá dijọ́ mẹ́ta òní ẹ fojú rí kọ́ lábẹ́ ẹkùn tuntun. ìdílé kí ìdílé tó bá dìde pé wọ́n jẹ ìkọlábẹ́ ẹkùn wọ́n parun. sinimá ti tún ẹ láìlẹ́kẹ̀. kọjọ tó halẹ̀ tó mílẹ̀ títí. britain by Taofeek Adéwálé di gbólújà.
Wíìdì Rájí ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní ló direct ẹ̀. Starring Antala níyan. Fẹ́tí Abalógun. Mọ́fì Àfọlábí. Péjú Ògúnmọ́lá. Rúùsù Díkà. Tìǹbù Ẹ̀wẹ̀lẹ̀. Tóyọ̀sí Adésanya. Taofik Adéwálé Dìgbòlùjà. Òjò Pàgógó. Alùdé. Ìdòwú Adẹ́nẹ́kọ̀. Bímbọ́ Ládépúpọ̀. Oyètọ́lá Ẹlẹ́mọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Ẹ̀la Ìlẹ̀kẹ̀. Ó lọ sí sinimá láìpẹ́. Gbogbo ojú ló máa wọ̀. Ó máa mi gbòòrò títí tí ẹ gbà bẹ́ẹ̀. Ẹ̀la Ìlẹ̀kẹ̀ ni ó kọjá àfẹnuro yẹn. Ẹ̀yin rèé mi rè. Ẹ̀ ń bí mi kí báwọn ti ń ṣe lọ́hùn. Àjọṣepọ̀ àwọn ọjọ́ sí lódò náà.